ìwé àkọọ́lẹ̀ rere ní títún orúkọ rẹ̀ orúkọ mi á wọnú ẹ̀ lọ. Amen. Ayé wa máa tẹ̀síwájú o. Amen. Ọ̀rọ̀ wa máa dáyọ o. Amen. Ohun rẹ̀ táwọn ẹ̀ràn wa ò rí tọ́ka sí látorí rẹ̀ látorí mi. Abẹ́ sì ní gbèsè. Amen. Wà á délẹ̀ lérí rẹ o. Amen. Ẹni tó bá lóhun òní jẹ́ òdébẹ̀ omi ara ẹ̀já ara rẹ̀ á dohun ètùtù. Amen. Ọ̀run máa fi ṣètùtù. Amen. Ọ̀run máa fi ṣètùtù. Amen. Ọ̀run máa fi ṣètùtù. Amen. Ẹran làwọn arákùnrin Joseph fi ṣètùtù káyé Joseph lè bàjẹ́. Ènìyàn Ọlọ́run fi ṣètùtù káyé Joseph lè dára. Gbogbo ọkàn tó tọ́ láti pa. Káyé rẹ̀ balẹ̀ nítumọ̀ lórúkọ Jésù. Wọ́n gbàdájọ́ kú látòní. Amen. Parí tí ẹ ṣe. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ọ̀gbọ́n ni fún lókè ọ̀run.